Ẹ ǹlẹ́ o gbogbo ilé, èmi ọmọ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ọ̀rẹ́ yín Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. Ẹ kú ìfẹ́ mi, gbogbo ilé ń kọ́. Títílọpẹ́ mú ọ̀rọ̀ pàtàkì wá lénìí. Ọ̀rọ̀ yìí ọkọ àtìyàwó ló bá wí, pàápàá jùlọ ẹ̀yin ọkọ. Àwọn Yorùbá lọ, wọ́n bọ̀, wọ́n sọ wípé àṣesílẹ̀ òun ni àbọ̀ wá bá. Wọ́n dẹ̀ sọ wípé gbà fún múrí òun ni gbà fún gbàdà. Ẹnì kọ̀ọ̀kan ò dẹ̀ kí ń gbin àgbàdo kó fi ká iṣu. Kí wá ní kókó òwe tí mò ń pa fún yín lénìí? Òun náà ni wípé ẹ̀yin ọkọ ẹ máa rí dájú wípé ẹ nífẹ̀ẹ́ ìyàwó yín nígbà tí ẹ̀yin ní okun àti agbára. Nígbà tẹ́ lókun àti agbára yìí, àkókò yìí gangan ló yẹ kẹ́ máa fi ìfẹ́ hàn ìyàwó yín, kẹ́ máa tọ́jú wọn, kẹ́ máa ṣe wọ́n bí ẹni ọkàn yín, ẹni tí ẹ fẹ́ ní tòótọ́. Nítorí wípé ìgbà ara òun náà là ń búra. Nítorí pé ìgbà ń bọ̀ tí ẹ ò ní lè ṣe àwọn ohun yìí. Ìgbà yìí gangan nígbà tí a bá ti dàgbà, a ò ní lè ṣe àwọn nǹkan yìí. Ìgbà yìí ẹni tí a ti gbìn fún, á wá fún wa padà. Ẹ má ṣì mí gbọ́ o, mi ì sọ wípé kí obìnrin má nífẹ̀ẹ́ ọkọ ẹ̀. Àwọn àkíyèsí tí mo ṣe ni wípé ní ọ̀pọ̀ ìgbà nígbà tí àwọn ọkùnrin tí wọ́n yìn lókun, tí wọ́n lágbára, tí wọ́n yìn ní agbára láti fi ìfẹ́ hàn fún ìyàwó wọn, ìgbà yẹn wọ́n á máa fò káàkiri. Wọ́n á fò látọ̀dọ̀ Bọ́lá bọ́ sọ́dọ̀ Kristi, látọ̀dọ̀ Kristi wọ́n á bọ́ sọ́dọ̀ Yéwándé, wọ́n á máa fò káàkiri, wọ́n fi ìyàwó wọn lẹ̀ sílé. Àmọ́ nígbà tó bá wá yá, nígbà tí àgbà bá dé tí wọn ò lè ṣe kankan mọ́, ìyàwó wọn yìí òun náà ló máa bà wá tọ́jú wọn. Nítorí ìdí èyí, ẹ gbìn sílẹ̀, nítorí pé ohun tí ẹ bá gbìn òun náà ni ẹ máa ká. Ẹ̀yin ìyàwó, eléyìí náà bá ẹ̀yin wí. Ẹ fi ìfẹ́ hàn, ọkọ àtìyàwó, ẹ fi ìfẹ́ hàn ní ọjọ́ òwúrọ̀ yín. Nítorí pé ìgbà alẹ́ ń bọ̀ nígbà tí ẹ ò ní okun àti agbára mọ́. Ìgbà alẹ́ yìí kẹ̀dẹ̀rẹ̀, ìkannú yín máa tètè dàgbà. Ẹni kejì ló máa tọ́jú ẹni tó ti dàgbà yìí. Ìgbà alẹ́ yìí náà kẹ̀dẹ̀rẹ̀ ni ẹni yìí máa rántí wípé báyìí ni lágbájá ṣe fún mi nígbà òwúrọ̀, báyìí ni tàmẹ̀dú ṣe fún mi nígbà òwúrọ̀, kémi náà wá san ẹ̀san padà fún. Ìgbà ẹ̀san ni ìgbà alẹ́. Gbogbo ohun tá a bá dẹ̀ ṣe pátápátá òun la máa gba ẹ̀san ẹ̀. Ṣùgbọ́n nígbà òwúrọ̀, nígbà tí ìwọ bá ti ṣe ohun rere, tó ti ṣe ohun tó dára, ẹnì kejì ẹ á rántí láti san ẹ̀san rere padà fún ẹ. Eléyìí ni ìmọ̀ràn tí mo fẹ́ gba ọkọ àti ìyàwó. Ẹ má gbàgbé láti share fídíò yìí fún àwọn ọ̀rẹ́ yín náà. Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. Mo nífẹ̀ẹ́ yín o. Ó dìgbà.